Kú dédé àsìkò yìí, lálàáfíà ni mo bá yín. Ọ̀pọ̀ tèmi ni olùkọ́ Akínlábí. A tún káàbọ̀ sí àkọ́tún bí a ṣe ń kọ́ nípa sáyẹ́ǹsì ní èdè Yorùbá. Ní èní, a ó máa sọ nípa bí ewéko ṣe ń ṣe ìpèsè oúnjẹ tí à ń pè ní photosynthesis ní èdè Gẹ̀ẹ́sì. Bí a ti mọ̀, àwa ènìyàn a ní oríṣiríṣi oúnjẹ tá a lè jẹ, ṣùgbọ́n àwọn ewéko lẹ́yìn ìtànsán-òòrùn, àwọn afẹ́fẹ́ kan àti omi tí wọ́n ń lò láti fi pèsè oúnjẹ tí wọ́n jẹ tí yóò mú wọn dàgbà tí yóò mú wọn dúró dáadáa ni la fẹ́ máa yẹ̀wò ní èní. Oríṣiríṣi oúnjẹ ni ó wà tí a nífẹ̀ẹ́ sí. Bí àwọn kan ṣe nífẹ̀ẹ́ sí ìrẹsì, àwọn kan nífẹ̀ẹ́ sí iyán, àwọn kan nífẹ̀ẹ́ sí ọkà, ìkọ́kọrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí àwọn Yorùbá ṣe máa ń pọ̀ pé iyán ló ń jẹ ọkà ni. Ṣùgbọ́n àwọn ewéko tí wọ́n yí wa ká, kí ni oúnjẹ tí wọ́n máa ń jẹ láti jẹ́ kí wọ́n dàgbà sókè ni a máa ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní èní. Mo rántí ní ìgbà kan tí mo lọ sí ìrìn àjò lọ sí orílẹ̀-èdè China. Ní ibẹ̀, oúnjẹ tí wọ́n gbé fún mi kì í ṣe àwọn oúnjẹ tí ẹ pé mo nífẹ̀ẹ́ sí. Ṣùgbọ́n àwọn ewéko ṣìnà ìfẹ́ ṣe oúnjẹ kan náà ni wọ́n máa ń jẹ. Atẹ́gùn, omi, ìtànsán-òòrùn. Tí ewéko bá fẹ́ ṣe oúnjẹ tí wọ́n máa ń jẹ láti jẹ́ kí wọ́n dàgbà sókè dáadáa, ibì kan wà nínú ewé tó mú ewé wọn dúdú dáadáa tí àwọn olóyìnbó ń pè ní chloroplast. Chloroplast èyí ni ó máa ń pèsè ìkẹ́tẹ́ tí a bá fún tó máa jáde tó máa dúdú tó máa jáde lára ewé tí à ń pè ní chlorophyll. Chlorophyll yìí ó ní àwọn ewéko náà máa fi fa oòrùn mọ́ra. Tí wọ́n bá fa oòrùn mọ́ra tán, bẹ́ẹ̀ ni inú ewé náà ni afẹ́fẹ́ kan yóò gbà wọlé tí à ń pè ní carbon dioxide, carbon dioxide. Tí afẹ́fẹ́ bá wọlé tán, omi tí ibi ewé gbòǹgbò bínú ewéko fà sókè ni wọ́n papọ̀ sí ojú kan láti pèsè oúnjẹ tí àwọn ewéko máa ń nífẹ̀ẹ́ sí. Wọ́n pèsè oúnjẹ tí à ń pè ní glucose. Wọ́n tún ṣe àgbéjáde atẹ́gùn tí ó máa ń ṣe agbègbè ní àǹfààní tí à ń pè ní oxygen. Glucose tí wọ́n bá pèsè yìí tán, ó ní àwọn ewéko ni wọ́n yí padà tí wọ́n sọ di starch tí wọ́n fi pamọ́ nínú ewé ní o, nínú gbòǹgbò ní o, tí wọ́n fi máa fi ṣe ìdàgbàsókè ní ara wọn. Eléyìí ló tún ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn ewéko ṣe máa ń pèsè oúnjẹ wọn. Bí a ṣe ń wò lórí òòrùn wa yìí, a rí oòrùn, wọ́n ń fa oòrùn wọlé pẹ̀lú akitiyan chlorophyll. Tí oòrùn yẹn bá wọlé tán, ní atẹ́gùn carbon dioxide náà ó tún wọlé, bẹ́ẹ̀ náà ni omi náà ó tún wọlé. Tí àwọn mẹ́ta yìí bá papọ̀ ní ojú kan náà, ni wọ́n parapọ̀ tí wọ́n fi pèsè glucose tí a tún lè pè ní ṣúgà inú ewéko. Bẹ́ẹ̀ náà ni afẹ́fẹ́ gidi tí ó ń ṣe atẹ́gùn ní àǹfààní tí wọ́n pè ní oxygen náà ó jáde. Iná ni àwọn ewéko máa ń lò láti ṣe oúnjẹ tí wọ́n fi ń ṣe ìdàgbàsókè. Ní ibí ni a ó máa fi àdàgbà ètò ìnísí lórí ìmọ̀ nípa sáyẹ́ǹsì ní èdè Yorùbá. Ó dìgbà kan náà. Ẹ ṣé púpọ̀.